láyọ̀láwa online radio Àbújá, ìkànnì orí ẹ̀rọ ayélujára tí ò lẹ́lẹ́gbẹ́. Ẹ máa gbọ́, ẹ máa wò ó. Láyọ̀láwa, ayọ̀ ní tọmọ Ọlọ́run. Mo tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò ilẹ̀ Oòduà. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù nígbà ayé àwọn bàbá wa, òwe báyìí náà òun ni wọ́n fi ń wà. Kí lòwe táàmù gbéyẹ̀wò lórí ètò tòní? Àfọmọdé Peters. Ẹ lẹ́mẹ̀ ń wò. Àfọmọdé Ọmọọba Olúfẹ́mi Ìdòwú Adélékè ló kọ mi. mọ̀nàmọ́ná Ọ̀rọ̀ Fẹ́mi. Peters. Mo tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò òwe lẹ́ṣin ọ̀rọ̀, Àkòrí ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù nígbà ayé àwọn bàbá wa, dọ́nànà. òwe ni wọ́n fi ń wà. Òwe kan ń bẹ ńlẹ̀ Yorùbá tó sọ wípé àmọ̀jù ní ń bẹkùn sàárẹ̀ jẹ́. Mọ̀jẹ̀dẹ̀ ọmọ ẹran dà ọmọ Láyé ìjọ́un àná, ìlú kan ń bẹ tí a ń pè ní Sàárẹ̀. Ọkùnrin kan ń bẹ ń bẹ tí ń jẹ́ àmọ̀jù. bẹ́ẹ̀ bá Ọmọkùnrin yìí ní làákàyè, ó lọ́gbọ́n lórí gan. Tẹrú tọmọ tàgbà tọmọdé ní mọ̀ ṣàpọ́nlé ẹ̀ torí pé ó ní làákàyè tó lọ́gbọ́n lórí. Ọ̀dọ́mọdé tó ní làákàyè tó gbọ́n gidigidi ni. Àmọ̀jù yìí gangan làbá máa pè ní ọ̀gbọ́n Sọ̀díìkì. àti bẹ́ẹ̀ bá padà lẹ́. Kódà níbi tó ní làákàyè dé tí gbogbo tẹrú tọmọ ìlú gbà fún dé. ẹni láti bára gbọ́dọ̀ ni. Ọkọ tí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ tí ó bá yé dáadáa, àwọn ọkùnrin ìlú wọn a máa lọ fi ọ̀rọ̀ lọ àmọ̀jù pé kó gbà wọ́n nímọ̀ràn. Yóò po ìmọ̀ràn kí ìmọ̀ràn tí àmọ̀jù bá gbà wọ́n déédéé ní ìmọ̀ ṣe nínú ìgbéyàwó wọn. Kódà àwọn obìnrin gan torí pé pọ́n mi sí omi ò tó, ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn pẹ̀lú ọkọ wọn lọ́ọ̀dẹ̀ tó fẹ́ dàbí ẹni wípé wọn ò fẹ́ gbádùn ìgbéyàwó wọn. Wọ́n á máa lọ fi ọ̀rọ̀ ìgbéyàwó wọn lọ àmọ̀jù. Gbogbo ìmọ̀ràn kí ìmọ̀ràn tí àmọ̀jù bá sì gbà wọ́n tí wọ́n bá mú un lò déédéé ní mọ̀ ṣe bí ìdodo ẹ̀fọn. Àmọ̀jù gbajúmọ̀ káàkiri ìlú, ó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta káàkiri ìlú Sàárẹ̀. Àwọn àgbààgbà ìlú àtàwọn ìjòyè ìlú kódà àti kábíyèsí ìlú Sàárẹ̀, onísàárẹ̀ tìlú Sàárẹ̀ gan. lọ́wọ́ lọ́wọ́ lórí ìlú rẹ̀ ìlú. Wọ́n á máa gba àmọ̀jù láàyè láàfin tí ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tó bá wà láàfin tí wọ́n bá fẹ́ gbéyẹ̀wò. Wọ́n á máa gba àmọ̀jù láàyè pé kó dá sí i. Torí tẹrútọmọ ìlú ló gbà fún wípé ọlọ́gbọ́n ọmọ ní í ṣe. Pàápàá jùlọ kábíyèsí tìlú Sàárẹ̀, onísàárẹ̀ tìlú Sàárẹ̀, ó mú àmọ̀jù lọ́rẹ̀ kòríkòsùn. Àmọ̀jù gan èyí làbá máa pè ní ajókòó-tàgbà má ṣe ránṣẹ́ torí ó súnmọ́ àwọn àgbàlagbà gan. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pàgbà níwèrè? Àmọ̀jù yìí gan làbá máa pè ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ọ̀rẹ́ àmọ̀jù àti kábíyèsí onísàárẹ̀ tìlú Sàárẹ̀ ó tímọ́tímọ́ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìlú gan ni wọ́n máa gbà rò ó lọ́kàn wípé àbí àmọ̀jù ti lo nǹkan fọba ni. Ó fẹ́ mọ́ sí àṣírí ìlú tí kábíyèsí onísàárẹ̀ tìlú Sàárẹ̀ tí ò tí ì fi hàn àmọ̀jù tán torí kábíyèsí fẹ́ràn rẹ̀ gan. bàbá wọn kò burú kọjá. Ọlọ́wọ́ ọ̀tún ọba lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan máa pè é. ọmọ wọn rẹ̀ sẹ́wọ̀. òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ẹkùn kan ń bẹ nílùú Sàárẹ̀, ẹkùn àṣírí ni. Kábíyèsí àti àwọn àgbààgbà ìlú àtàwọn afọbajẹ àwọn ni wọ́n máa ṣírí ẹkùn Sàárẹ̀. màdòrò náà ṣe bí ẹlẹ́dẹ̀ àgbàlùjẹ. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún. Kábíyèsí onílùú Sàárẹ̀, onísàárẹ̀ tìlú Sàárẹ̀, kábíyèsí gbé gùrú gàjà, bàbá lọ darapọ̀ máwọn baba ńlá wọn. Àwọn ìjòyè ìlú àtàwọn àgbààgbà ìlú àtàwọn afọbajẹ ìlú wọ́n pé bíríkótó pé bíríkótó. Ṣé ẹ mọ̀ wípé ìlú kì í wà láì lólórí?
wọ́n pèrò pọ̀ pé ó yẹ káwọn yan ọba tuntun. Wọ́n wá mú kan kéjì, wọ́n gboko aláwo lọ. Babaláwo ìlú gbé fájọlẹ̀. Ifá mà fọhùn o. Kí ni tí Ifá wí? Ifá ní kí wọ́n lọ pe gbogbo àwọn ọ̀dọ́ ìlú jọ. Pé èyíkéyìí nínú àwọn ọ̀dọ́ ìlú tó bá ti mọ ẹkùn Sàárẹ́, òun ni kí wọ́n dádé fún kí wọ́n mọ̀ pé lọ́ba onísàárẹ̀ tìlú Sàárẹ́. Àwọn ìjòyè ìlú pàṣẹ fáláago pé káláago láago kálù. Lẹ́yìn ọ̀ṣọ́kà gbogbo àwọn ọ̀dọ́ ìlú wọ́n ti pé bìbà sáàfin. Tó ọ̀tún ìlú pariwo ó ní ẹ̀ ńlẹ́ o gbogbo ìlú mọ̀yè. Kò sí méjì tá a ṣe pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ sáàrin iṣẹ́ ààfin lónìí. Òun ni wípé ó yẹ ká ti mú ọba tuntun torí ìlú kì í wà láì lólórí. Àmọ́ mọ̀tọ̀sẹ̀ ló lọ̀yọ́, oníbodè ló láàfin. ẹni tó bá jìyà kó jìyà. Ohun tí Ifá sọ ni wípé èyíkéyìí tó bá ti mẹ́kùn Sàárẹ́ nínú ẹ̀yin ọ̀dọ́ ìlú òun ni ó jọba. Àmọ̀jù fò jáde ó fò fẹ́rẹ́ ó lóun mọ̀ ọ́n. Gbogbo ìlú pariwo yé wọ́n wó gè wọ́n pàtẹ́wọ́ fún un. Wọ́n ló kárí bẹ́ẹ̀ lọ́mọkùnrin ṣe. Wọ́n ní bó ló ti rí o. Olórí ṣọ́ọ́rọ́ṣọ́ wọ́n ló gbà ó yá wá jọba. Àmọ̀jù ní rárá òun ò tí ì fẹ́ jọba òun tún mọ̀ ọ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bó ló tún ti rí o. Olófin bàtàbàtà wọ́n ló gbà ó yá wá jọba. Àmọ̀jù tún ní rárá òun ò tí ì fẹ́ jọba òun tún mọ̀ ọ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bó ló tún ti rí. Ọmọdé ti dé. Ó ní tó bá lóko àmọ́ kálájẹ. Wọ́n ní àgbọ̀n nínú àbí ẹkùn àmọ́ kálájẹ bí. Ọmọdé ti dé. Ọmọ ẹranko fẹsẹ̀ fẹ́. Ẹranko tó bá ṣe. Olùgbọ́ mi. Ọmọdé ti dé. Kí ni ìtumọ̀ òwe yìí? Báyìí ni Àmọ̀jù ṣe ṣe tó fi bẹ́kùn Sàárẹ́ jẹ́. Wọ́n wá pariwo ńgbà náà àtìgbà náà ni wọ́n ti ń pa òwe wípé Àmọ̀jù ńlọ bẹ́kùn Sàárẹ́ jẹ́. Kí nìdí tó fi bẹ́kùn Sàárẹ́ jẹ́? Nítorí wípé lóòótọ́ àkọ́kọ́ ó ní ẹkùn Sàárẹ́ ó fín bàtàbàtà bẹ́ẹ̀ náà sì ni ẹkùn Sàárẹ́ fín bàtàbàtà. Ẹlẹ́ẹ̀kejì olórí ṣọ́ọ́rọ́ṣọ́ ó tọ́ ni ẹkùn Sàárẹ́ rí ṣọ́ọ́rọ́ṣọ́ lóòótọ́. Àmọ́ kínní kan tí Àmọ̀jù fi bẹ́kùn Sàárẹ́ jẹ́ ni wípé ó ní tó bá dóko àmọ́ kálájẹ. Bẹ́ẹ̀ sì rèé ẹkùn kì í kálájẹ ìran ẹkùn ní ń pẹran jẹ. Àbí ẹkùn àṣẹ àmọ́ kálájẹ. Ìwọ olùgbọ́ mi, gbogbo ohun tó o bá ti ń ṣe má fàṣejù kún un. Torí àṣejù tẹ́ rí òun ìmọ̀ bà nǹkan jẹ́ ni. Àṣejù bàbá àṣetẹ́ni jẹ́. Gbogbo ohun téèyàn bá ti ń ṣe tó bá ti ní jù nínú kíní ọ̀hún ò lè sunwọ̀n àìdá ní ọ̀padà parí ẹ̀. Ó ti hùn kí kíní ọ̀hún ó dáa tó. Ṣé rí jù òun ní ọ̀padà sọ́dà ìdá. Lágbájá ó ti lè sọ̀rọ̀ jù. Lámọ̀rí ó ti lè wòran jù. Tàmẹ̀dù ó ti lè rojọ́ jù. Ó ti lè jẹun jù. Júbà fọmọdé. Àpọ̀jù ìmọ̀ bà nǹkan jẹ́ ni. Júbà fọmọdé. Gbogbo ohun tá a bá ń ṣe nínú ayé ẹ jẹ́ ká máa jẹ́ kó máa jẹ́ ìwọ̀ntún ìwọ̀nsìn. Ẹ má jẹ́ á máa fàṣejù kún nǹkan. Àkòrí ìkọ́. Ọ̀rọ̀ tèmi àtẹ̀yìn ò ní dàrú o. Òwe lẹ́ṣin ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
bí ọ̀rọ̀ bá sọnù nígbà ayé àwọn bàbá wa òwe làwọn bàbá wa fi ń wà. Délékè Àkànbí mo ṣẹnu ń dédé síbí ń bì lónìí. ìbẹ̀yìn àgbààgbà tí ń bẹ jákèjádò gbogbo àgbáyé o. Ọmọọba Olúfẹ́mi Ìdòwú Adélékè ló kọ mi. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa rántí wípé òwe lẹ́ṣin ọ̀rọ̀ o, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe làwọn bàbá wa fi ń wà. Láyọ̀láwa online radio Àbújá, ìkànnì orí ẹ̀rọ ayélujára tí ò lẹ́lẹ́gbẹ́. Ẹ máa gbọ́, ẹ máa wò ó.